ẹ̀yin ọmọ àlè Yorùbá, ẹ̀yin olórí burúkú agbèrò ọmọ àlè tó ń bẹ nínú Yorùbá tẹ́ fi selfish loyalty tẹ́ fẹ́ fi bá tìran Yorùbá jẹ́, ìgbẹ̀yìn kò lè dáa, ìgbẹ̀yìn kò lè dáa. tó bá jẹ́ pé kán jiyàn gbé, kán kidnap, kán gba ransom, ẹ ní sọ̀rọ̀. tó bá yẹ pé kí ìjọba yín kó fi owó lé epo, kí gbogbo ẹ̀wọ̀n gógó kára máa ní aráàlú, ẹ ní sọ̀rọ̀. níbi tẹ́yìn kíní burúkú ìṣòrí burúkú dé, tó bá kó mọ́ lé yín lọ́wọ́ pé kọ́mọ Yorùbá sọmọ Yorùbá garage to garage, street to street, kẹ́ máa yìnbọn fúnra yín, ẹ ní jáde kẹ́ sọ̀rọ̀, ẹ máa ṣe yẹn. bọ̀ tí táwọn ọmọ ọkọ àwọn olórí rẹ̀ dá bá ti wá dìde ìjà òmìnira fúnlẹ̀ Yorùbá, olórí burúkú má ṣàǹfààní gbogbo yín, ẹ máa wá jáde, ẹ ṣe lóògùn tẹlẹ fi fèsì gbogbo ẹ, ṣe nígbà tẹlẹ fi fèsì gbogbo ẹ. àwọn èèyàn dẹ̀ ń gbọ́ sí yín lẹ́nu, inú àwọn dìdìrín kan bíi ti yín dẹ̀ ń dùn. ẹ wá ń fi ọ̀rọ̀ burúkú tẹ̀ mọ̀ pé àwọn èèyàn lè fi yé ti Yorùbá nation alligators àti Yorùbá nation way, ẹ wá fi ọ̀rọ̀ burúkú ẹ wá fi nù wọ́n lára. ẹnìkan gbowó, ẹnìkan ò gbowó. ọ̀gbẹ́ni, téèyàn bá gbowó lọ́wọ́ ẹni tí ò yẹ kó gbowó, jẹ́kẹ́ni tó gbowó lọ́wọ́ ẹ̀ bọ́ síta kó sọ̀rọ̀. ìwọ kọ́ ló máa bá wọn bọ́ síta kó sọ̀rọ̀. tára bá ní ẹ pẹ̀lú pé bí now ẹnujọ́ mẹ́ta yìí sìn kò sí ẹni aggregator tó tiẹ̀ tún béèrè donation mọ́. mo mọ̀ pé business mi síta ni now, pẹ̀lú mo ṣe jẹ́ entertainer tó oníkálukú ló ní life ẹ̀ tó ń live. kò bá kéèyàn níṣẹ́ méjì mẹ́ta, àwa ò ń ṣaríṣẹ́ má ṣe now, àwa iṣẹ́ tó lóṣèlú máa gbégò fún kó máa jàgò káàkiri now, àwa ò wá lọ ayé dáadáa bẹ́yẹn now. ẹ̀yin tẹ́ bá dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe kọ kádàrá tiyín, ìyẹn ò sọ pé kẹ́ máa bọ́ síta kẹ́ máa go against àwọn tó ń ṣe nǹkan gidi. olóyè Sunday Igboho májàsọ́lá ọmọ akíkanjú kò ní bàjẹ́ fún ẹ bàbá. tó bá yẹ pé kí wọ́n kán gbàdá lé wọn lọ́wọ́ ìbọn, kí PDP àti APC àti Labour Party kan máa yìnbọn fúnra wọn, ẹmọ yẹn ṣe níbi tẹ́ ìṣòrí burúkú dé. but now ó dàsìkò ká gbé òmìnira ń sẹ́ ń pera yín lọ́lẹ̀, lágbára ń ti yín o. ẹnìkan tiẹ̀ jáde lẹ́nu ọjọ́ mẹ́ta pé Jésù lòún gbójúlé, Jésù ló gbójúlé, Jésù ni wọ́n gbójúlé níbi tó ti ń bá àwọn ọmọ ìyá àti tó ti ń bá tàwọn ọmọ ìyá tiẹ̀ jẹ́. now ṣé Jésù ẹ̀hún tó ń sìn yẹn ṣé kò rí ìlì ní kó fi kọjú ìjà sí àwọn tó kọjú ìjà sí wa? why tẹ́ dc fara yẹn yín pípù yìí? wèrè kan náà jáde ó tiẹ̀ ní tẹ́ni ọmọ ológo sọ pé àfọ̀ṣẹ́ ni mo fi ń bá àwọn èèyàn sọ̀rọ̀ Gbowó ní diaspora. ṣé diaspora nìkan là ń ṣe Yorùbá nation alligator fún ni? tẹ̀yin pípù yìí ṣe wá bàjẹ́, ayé yín ṣe wá rún débi pé ẹ ṣáàfẹ́ dí ọ̀nà ibi tọ́lọ́run gbà ṣoore fún yàn láti ìgbà tá àti ìgbà donation báyìí sí. ṣọ́lọ́run ò ṣe ni ṣáà jẹun ni, ṣáà tẹ̀síwájú ìrìn àjò ni. ẹ̀yin kíní burúkú yìí ẹ̀dẹ̀ ń kóra ẹ̀yin ọmọ àlè, ẹ̀dẹ̀ ń kóra yín jáde, ẹ̀dẹ̀ fi loyalty selfishness ẹ̀dẹ̀ fi ń ṣe loyalty fáwọn èèyàn. kò dáa náà, ẹ stop kíní náà. bẹ́ẹ̀ náà lẹ́yìn ẹranko kan ẹ ṣàyẹ́dẹ́ lọ pé meeting kan ẹ fi Yorùbá nation flag ẹ fi síbẹ̀, ẹ forí Oòduà sí, ẹ sọ pé Yorùbá nation nìyí káwọn èèyàn lè confuse. torí 2023 election ẹ̀mí tí ò dọ̀là tó ń dóṣù mẹ́fà, ẹ múra sí. tó bá yẹ pé kẹ́ ìfìbọn máa para yín, ara yá máa le kankankankan. tó bá yẹ pé kẹ́ pàdé èèyàn ní junction kẹ́ bù ládàá kẹ́ pa, ara yá máa le kankankan. ẹ̀yin olórí burúkú apààyàn silently yìí, ẹ̀yin náà lẹ wà ń díẹ̀ tí bá dìtì fi pa ẹ̀yin náà lẹ wà ń díẹ̀. ẹ̀yin kiri burúkú ilẹ̀ tẹ́ bá ti Ọlọ́run mọ̀ tún yín láṣìírí ni. ẹ̀yin kiri burúkú ilẹ̀ wà ń díẹ̀ torí 2023 election ẹ gbà bọ̀dẹ̀ fún ọmọ ìyá yín. ẹ bá ti wá tí Fúlàní mi tí ìrọmọ Yorùbá agbèrò kan kó bínú jáde pé kí ló dé tí Fúlàní tí ọmọ Yorùbá gbé tó ń gba ransom, ẹ máa dákẹ́. tó bá ti wá dìgbà tẹ́ di pé a fẹ́ gbọ́wọ́ tó wà important now ẹ sọ̀rọ̀ nípa rally. ǹjẹ́ ó tiẹ̀ ní Yorùbá nation rally tá a ṣe rí tó mú ìjà wá? ẹ̀yin olórí burúkú tẹ̀ ń bọ́ ọ̀tà tẹ̀ ẹ̀ ègé sí Yorùbá nation yìí, ẹ bọ́ ọ̀tà kẹ́ ẹ sọ. gbogbo rally tẹ́ everybody ń ṣe, kódà ilé tẹ́mi kékeré gan ṣe gan, everything ló wà peaceful, kò sí wàhálà. bọ̀ torí pé a fẹ́ gbòmìnira, ẹ dẹ̀ mọ̀ pé kò ní sáyè ìjẹkújẹ mọ́ nínú ayé Yorùbá, òun lẹ̀rú ń bà yín fún. ẹ̀yin tẹ̀dẹ̀ ń dá wàhálà ilẹ̀ ẹ ti kó lọ lóyìnbó. ọmọ tí ní ò sílẹ̀ mọ́ náà, ẹ ti káwọn ọmọ tí yín pamọ́ náà. kí ló wá ṣẹlẹ̀? ẹ wá ń gbowó ẹ̀mí ẹgbẹ̀rún èèyàn, ẹ wá fi ń tútara yín nǹkan ṣe. ẹ dẹ̀ ń rò pé bó ṣe máa lọ lórí ilẹ̀ yìí nìyẹn. èèwọ̀ kò ní ṣẹlẹ̀. olóyè májàsọ́lá ti jẹ́ ká mọ̀ pé rally ń bọ̀, declaration dẹ̀ ń bọ̀, dáàzọ̀. ẹ wá máa sọ pé ọmọ tí ò ní ìyá kan kò ń gbégbó ẹ̀yìn, àwọn òwe òṣì. bẹ́ẹ̀ náà lórí burúkú yín jáde lẹ́nu pé ọmọ ẹni oníṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ilẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. òun lẹ ṣe kó DSS lọ sílé Sunday Igboho náà ìfẹ́ lọ yanjú ẹ̀ dànù torí pé kó má bàa rómìnira gbà. irọ́ lẹ pa. gbogbo ọ̀nà tí ẹ̀yin ọ̀tá bá ń gbà láti dínà ilẹ̀ Oòduà, Ọlọ́run á fi ẹ̀jẹ̀ gbogbo yín ṣe tutù dànù ni. gbogbo ṣe ń jẹ́ tọ́ Ọlọ́run ọba, ẹ̀yin ìka selfish people. olórí burúkú kan náà ló ń pè yàrá ìyá rẹ̀ láì ṣe mi, ọmọ ìyá mi ni ẹ, ọmọ ìyá ẹ ni mí, ó rẹ̀ gbé mi lọ sí Amẹ́ríkà tí wọ́n wà. tẹ́ bá ti fẹ́ sórí burúkú yẹn máa pè láti lóyìnbó lọ́hùn ló ṣáìdì má ṣe báyìí ìwọ ṣe sá lọ bẹ̀ tí ilé bá gbì ẹ́.
ẹ wá fa àwọn ọmọ ọlọ́mọ sínú ìyà bíbá gáàsì ò ṣe é rà, kẹrosíìn ò ṣe é rà, fúẹ̀lì ò ṣe é rà, dísù ò ṣe é rà, torí pé olóṣèlú ti ń lò yín, wọ́n ti ń fún yín lówó. Ẹ̀yin wá rò pé lójú yẹn rò pé bó ṣe máa lọ nìyẹn, bó lóṣèlú ṣe máa fẹ́ máa fún yín lówó lọ forever nìyẹn. Ẹ ń jẹ tàwọn ọmọ yín máyé, ẹ mọ̀ pé the last card lẹ́ ń jẹ yẹn. Kí ló ṣẹlẹ̀? Ẹ wá máa bú àwọn Yorùbá Nation Alligator, àwọn supporters pé ẹ má dáwó fún wọn mọ́ ọ̀dẹ̀. Àwa náà ò tọrọ owó lọ́wọ́ wọn. Tá a bá fẹ́ ṣe nǹkan gbà yẹn la máa ń sọ pé kọ́ mú donation wá kọ́ ṣe gbá. Àwọn tó dẹ̀ ti fi kọ́lé náà tó ti fi ralẹ̀ náà káwọn náà má jẹ́ tán mọ́. Àwọn tó ti ṣerú ẹ̀ kọ́ má jẹ́ tán mọ́. Kọ́ má jẹ́ tán mọ́ tó bá jẹ́ pé yẹn ni. Kò sí nǹkan téèyàn ọlá Ọlọ́run lèèyàn jẹ tí ò kí ń tán. Ẹ tó bá fi Yorùbá Nation jalè ó kó òun ó kọ Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ náà ni wèrè kan sọ nínú mítì tá a ṣe last pé kọ́ jẹ́ ká kúrò lẹ́yìn bàbá Akíntóyè àti Sunday Igboho. Ṣé bàbá alákú bàbá ẹ ṣé wọ́n ló fẹ́ declare Yorùbá Nation ni? Ṣé wọ́n lè declare ẹ ni? Ìgbà tí Sunday Igboho ò sínlé gbogbo mẹ́díà tẹ́ rò pé bóyá lágbára mẹ́díà àbí kílẹ̀ pera yín, ó yẹ kẹ́ ti declare Yorùbá Nation kìíní náà. Ẹ wá ń ṣọ̀tẹ̀ Sunday Igboho lẹ́yìn, ẹ dẹ̀ rò pé máa ṣoríire, ẹ lè ṣoríire. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣọ̀tẹ̀ Sunday Igboho májàsọ́lá lẹ́yìn, ẹ àtúbọ̀tán yín ò ní dá tọmọtọmọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ọ̀tẹ̀ Sunday Igboho lẹ́yìn àti ilẹ̀ Yorùbá lágbára Ọlọ́run ọba àwọn ọmọ yín ò ní gbébẹ̀ jẹ́ èèyàn. Omi ilẹ̀ Yorùbá àtẹ̀jẹ̀ ara Yorùbá tẹ́ mú ó máa bí yín ó máa bì aláya ó máa bìran díran yín gbogbo ṣe ń jẹ́ tọ́lọ́run ọba. Ẹ wá ń lé àwọn èèyàn sẹ́yìn, ẹ lé àwọn èèyàn sá, torí pé ẹ fẹ́ kí Yorùbá Nation exist, gbogbo ọ̀nà lẹ wá ń gbà láti máa block ẹ̀. Now torí tẹ̀yìn olórí burúkú iná la ṣe gba donation mọ́ ní public. Ṣọ́lọ́run wá dáwọ́ orí ẹ̀ dúró ni? Ọlọ́run ò dáwọ́ orí ẹ̀ dúró, oníkálukú padà sẹ́nu iṣẹ́. Oye nǹkan tí bá tà ń bí báyìí ni mo fi maintain Yorùbá Nation, máa ra káàdì, máa ra gbogbo ẹ̀, máa ra àwọn nǹkan tó yẹ kára, á tún continue. Ǹjẹ́ ó ní ẹni fàǹsì wa tó ti bínú jáde tó ti sọ̀rọ̀ pa gbowó lọ́wọ́ àfi ṣe nǹkan tó fẹ́? Ẹ káwọn fàǹsì yẹn jáde kó sọ̀rọ̀ fúnra wọn náà. Ó jẹ́ pé ẹ̀yin ẹranko olórí burúkú ẹrú olóṣèlú ilẹ̀ pariwo káàkiri orí social media lẹ́ ń bá tilẹ̀ Yorùbá jẹ́ ẹ̀dẹ̀ pé ayé lọ́mọ Yorùbá mọ àlè níyín, olórí ibú níyín, àtúbọ̀tán yín ò ní dá ẹ̀ ní jẹ́ èèyàn. Gbogbo owó tẹ́ ń gbà lọ́wọ́ òṣèlú tẹ́ fi ń bá tilẹ̀ Yorùbá jẹ́, àìsàn lẹ́ bá gbọ́dọ̀ fi wò bógo ṣe ń jẹ́ tọ́lọ́wọ́n ọba. Gbogbo owó tẹ́ ń gbà tẹ́ fi ń bá tilẹ̀ Yorùbá jẹ́, tẹ́ fi ń ṣe ọ̀tẹ̀ àwọn ọmọ Yorùbá lọ́tẹ̀, àìsàn lẹ́ máa fi wò, ìdààmú lẹ́ máa fi wò, ìfòró lẹ́ máa fi wò bógo ṣe ń jẹ́ tọ́lọ́wọ́n ọba. 6 feet náà máa fi owó yẹn gbẹ́ fún yín bógo ṣe ń jẹ́ tọ́lọ́wọ́n. Ẹ̀yin ìka èèyàn, ẹ̀yin ọ̀daràn èèyàn, ẹ̀yin olórí burúkú èèyàn, má ṣàǹfààní èèyàn, ẹ fẹ́ kí táwọn ọmọ nìkejì dáa. Náà gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo yìí pé Ọlọ́run lẹ́ni ẹ̀ lágbára, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká ṣe kíní kan. Ǹjẹ́ ẹ bọ́ síta kẹ́ ẹ sanwó àwọn ọmọ skul ọmọ làkejì yín, ẹ bọ́ síta kẹ́ ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú. Gbogbo yín mọ̀ torí pé ti ní opportunity lọ́wọ́ politician, ẹ wá fẹ́ ká mórí bọ́ lóko ẹrú, orí ẹlẹ́dàá wa ò ní gbà mọ̀dì kò ní gbà fún yín. Ẹ̀yin ìka èèyàn wọ̀nyí, Sunday Igboho wá jáde torí mẹ̀kúnnù, gbogbo yín wá bọ́ síta ẹ wá ń ṣẹnu kátàkátà, ẹ ń ṣẹnu rédèrèdè, ẹ wá ń play selfishness loyalty, ẹ ń ṣe bí ẹni tó dáa níta, ìkádẹ̀ wà nú yín. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Anybody tó bá gbowó lọ́wọ́ ẹ̀ tó bá mọ̀ para ní òǹkẹ́ni yẹn bọ́ síta ó complain pé lágbájá o ó fẹ́ àfọ̀ṣẹ́ gbowó lọ́wọ́ mi ni o, mi ò dẹ̀ mọ̀gbà tí mo fún o, ẹjọ́ bọ́ síta tó bá yẹ pé reality lẹ́ ń sọ. Tó bá yẹ pé ó lẹ́ni tó gbowó tó fi kọ́lé, ẹ dárúkọ onítọ̀hún pé lágbájá ilé yẹn ni, ẹ dẹ̀ débẹ̀ kẹ́ evidence ẹ̀ wá. Mò ń ṣe bẹ́ẹ̀ de ìjẹ́jẹ́ mi màdì lólórí burúkú kan pè mí nínú wọn. Hello Saidi, kíní kan scammer ni ẹ, kíní kan ni ẹ, kíní kan ni ẹ, o ti gbowó lọ́wọ́ àwọn èèyàn, ó wá ń ṣe bẹ́ẹ̀ de, ó ń ṣe mo kàn wò báyìí bí ọ̀dẹ̀, pé kí ló ń ṣọ̀gbẹ́ nìyí náà? Mo mọ̀ ẹ́ rí bí o ṣe mọ̀ mí rí ni, o fún mi lówó rí mi ìmọ̀ ẹni tí ń pa ẹ, o fún mi lówó èmi àti ẹ gan ò sọ̀rọ̀ rí. Mo ṣàrà gbàm blọ́ọ̀kì torí pé mo rí pé olórí burúkú ni, kò ṣe kò jolúrè ṣe ni. Tó bá jẹ́ pé truth nǹkan tèmi àti ẹ pọ̀, bóyá o fún mi lówó mo ní mo fẹ́ bẹ́ẹ̀ ṣe nǹkan bí ìwá ṣe, mú evidence ẹ̀ jáde kó bọ́ọ̀ta gba station lọ, mú evidence ẹ̀ wá, kó send evidence yẹn sí mi ní WhatsApp, máa yọjú sí wọn. Tó bá jẹ́ pé lóòótọ́ reality ló ń bọ́ síta tó ń sọ, kí ló ń ṣe yín ẹ̀yin people yìí náà? Ẹ̀yin Yorùbá Nation Alligator kan tẹ́ bá wá ń gbàbọ̀dé fáwọn ọmọ ìyá yín tó jẹ́ Yorùbá Nation Alligator mi, ẹ̀ ní jẹ́ èèyàn, wàláhì mo fọlọ́run bára ẹ̀ ní jẹ́ èèyàn. Ẹ má gbàbọ̀dé fúnra yín mọ́, ẹ ká fìmọ̀ ṣọ̀kan ọmọ Yorùbá, ẹ ká lé Fúlàní kúrò lórí ilẹ̀ bàbá wa pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú òye, pẹ̀lú gbogbo nǹkan tọ́lọ́run bá fún wa. Ẹ̀yin jẹ́ máa takora wa mọ́ tó bá yẹ pé ọmọ Yorùbá gidi ni ẹ́. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ yẹn irú olóṣèlú? Ṣé nǹkan tó máa fi kàn yín náà ni? Gbogbo ìgbà tó pa ọmọ ọlọ́mọ dànù Lekki Toll Gate ṣe ni gbogbo yín pariwo pé kò sẹ́ni tó pa ní Lekki Toll Gate. Ṣàrùn ojú ni àbárùn imú, bí gbogbo fídíò tá à ń post yẹn ṣe wọ́n edit ẹ̀ ni. Nǹkan tó máa gbẹ̀yìn yín, ẹ lọ kọ́lẹ̀ nǹkan tó máa gbẹ̀yìn yín. Ọjọ́ náà ń bọ̀ lólúwa wí, ilẹ̀ Yorùbá máa gbòmìnira bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, gbogbo ṣe ń jẹ́ tọ́lọ́wọ́n ọba, àgò wa ló máa padà dẹ́dìyẹ.